ku dede wo yi o nibi kibi ti ategun ikan ni ba n fe de iroyin ni yajo yajo ni amu wa fun yin lati le ise alapo success tv eyi ti o kale si number 1 A1 street SLM bus stop opposite no vacancy for impossibility filling station junior state federal republic of no failure oniroyin ni adigun alapo success iwe irin ajo meji pere ni a nilo bayi lati fi rin irin ajo lo si oke okun lorilede america gbada ti a ba ti gbese wo odun tuntun idunu subu lu ayo ti igba ti si dun leke awon araalu sori ti erin si peke awon araalu nigbati ijoba apapo orilede yi foro lede wipe gbogbo omo orilede yi yo ni anfani ati rin ajo lo si oke okun pelu iwe WAEC Resort ati NEPA bill gbada ti a ba ti gbese wo odun tuntun minister to wa fun eto irinna to fi kun wipe omo orilede yi to ba ni credit marun yo ni anfani ati rin ajo lo si orilede Iran Iraq Afghanistan ati Ethiopia ti awon to ba ni NEPA bill 1997 o si ni anfani ati rin ajo lo si orilede America ati Brazil lati lo wo crocodile o tun so siwaju si wipe ara ilu to ba fe lo si oke okun yo ko iwe mejeji eyi ni WAEC Resort ati NEPA bill na sinu igu epa wa si papapo ofurufu lojo ti won ba fe rin irin ajo to eyin ara ile won ni mage mage ipe ipeju bayi ni alafila ibi ni a o danu duro si loni lori eto wa iroyin ni yajo yajo e tun je ka pade lojo mi ojo re fun akotun iroyin miran oruko mi oyipada adigun alapo soso